Olúṣọlá mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi agbe wá gbóhùn mi ròkun àlùkò wá gbóhùn mi rọ̀ṣà kẹ́ wá lọ rè kóre tí ń bẹ lọ́wọ́ olókun àtọ̀ṣà wá bá mi nílé. èmi lọmọ ẹja ńlá gbénú ibùsòro ọmọ eré ìbúṣàwọ̀ rọ̀mìrọ̀mì bí n bá ń gbé kágbé ó gbére olókun pàdé mi bí n bá ní kálukú ó gbére ọlọ́ṣà wá bá mi nílé mébí kì í ṣe torí ẹni méjì kọ́ nítorí ọmọ ẹlẹ́kọ̀ọ́ àtẹ̀lé náà ni Adémilúyì Dòsùnmú olówó orí ọkọ̀ Dámilọ́lá Dòsùnmú Adémilúyì bàbá Adémilóyè kékeré Ìyídàmọ́lá Dáníẹ́lì. ǹjẹ́ òpeni ní ṣọlá òpeni ní ṣọ̀rọ̀ èmi a máa pé ìwọ̀nba ọkùnrin kéréje ládániwáyé jẹ́ kí wọ́n ṣoríire láti ráyà gidi fẹ́ sí ní ilé o. Olúṣọlá ohun tí mo mọ̀ tó dá mi lójú ni mò ń sọ ìyẹn náà ló fi wá dá mi lójú ló jẹ́ kí n tún wá gbà lọ́tẹ̀ yìí pé aya bíi Dámilọ́lá aya Adémilúyì ṣọ̀wọ́n nínú aya rere. bí n bá wá ń gbé náà jó lórí omi ẹni ń kérú ẹ̀ wá o. àní Dámilọ́lá ọ̀rọ̀ ni wá pè mí lé kò tún pè mí lórí aago oníṣe ló tẹkọ̀ létí wá bá mi nílé fúnra ara rẹ̀. mo wá ń bi Dámilọ́lá pé kí ló dé a kì í réwú lọ́sàn-án ó ní ṣé mo mọ̀ pé bọ́dún bá ti ń dun bó bá ti ń dàyájọ́ ọjọ́ òní tí ń ṣàyájọ́ ọjọ́ tá a bá dé orí òun Sọ̀ní Aládé ní ìlélẹ́rẹ́ ọkọ òun lọ́dọọdún ṣé mo mọ̀ bẹ́ẹ̀. ó wá ní lọ́tẹ̀ yìí bàbá ò sí nílé wọn lọ fọ́ra nísinmi lókè òkun àmọ́ ṣé mo mọ̀ pé ràkúnmí ọdọọdún ọkọ òun òkúkú gbọ́dọ̀ yẹ. mo wá ní bó bá rí bẹ́ẹ̀ mo ti ṣetán láti wá ka Adémilúyì ọmọ ọba. Adémilúyì mo bá ọ dúpẹ́ kó o ṣoríire ayẹyẹ oríkádùn òní o àmọ́ kó o tún wá máa dúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó fún ọ láya gidi. láì ní wá bòkó lọlé olóró Olúṣọlá ká má pọ̀ pápọ̀ lọ́pọ̀lọ́ péjò lásán mébí bá a bá ti débi iṣẹ́ ó yẹ ká kaṣẹ́ mọ́ra ni. Démilúyì bàbá Adémilóyè ọdún títí wá dún lọ́tẹ̀ yìí o kòròkú ti máṣọ tuntun wálé ayé pérégede abá ọdún pẹ́ lọ́wọ́ Olúwa ò ní kábàámọ̀ bó o ṣe wá rọ́dún tuntun. Olúṣọlá mi ò tètè mọ̀ ní tí Dámilọ́lá fi ń ṣọkọ gẹ̀gẹ̀ rárá àmọ́ gbà tí mo wá mójú mi wàwòrán Démilúyì tí mo wá rọ́kùnrin àgùntàṣọ́ lò ọkùnrin ogun ló tó wá yé mi pé ṣe ni Dámilọ́lá ò fẹ́ káwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣóṣòṣó gbọ̀ngàn mọ́ òun lọ́wọ́ torí pé báwọn ọmọ àtìláàwí yìí bá lọ ṣèlú bàlàbàlà tọkọ Dámilọ́lá pẹ́rẹ́ Démilúyì tún lè má wẹ̀yìn wò mọ́. Adémilúyì ó kú ọdún o ti ṣoríire tó túrọ́dún tuntun láyọ̀ àtàlàáfíà ọdọọdún lẹ̀wàá wà wá ṣàmọ́dún lọ́lá Olúwa. Démilúyì ọmọ Dòsùnmú àṣé ọ̀pọ̀ èèyàn ní òmò pẹ́yìn Dòsùnmú gangan lẹ́lẹ́kọ́ àmọ́ Olúṣọlá mo ṣì ń bọ̀ wá fi yé wọn bọ́jọ́ bá yá mo ṣì ń bọ̀ níbẹ̀. ṣùgbọ́n jẹ́ kọ́kọ́ kì ọ́ bí ológun ẹrú kí n kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwẹ̀fà kí n bá ọ délé bàbá tó bí ọlọ́mọ lẹ́kọ̀ọ́ àdèlé nísàlẹ̀ Èkó gangan jẹ́ kí n bá ọ délé Akíolú ọba wa. Èkó ilé arómisálẹ̀ gbẹlẹ̀gbẹlẹ̀gbẹlẹ̀gbẹ gbogbo mi pátápátá ẹ wá forí balẹ̀ fọlọ́kun odò gbogbo ẹ wá forí balẹ̀ fọlọ́sà. ẹ̀yin wá sẹ́pẹ̀ mẹ́rin bẹ́ẹ̀ mẹ́rin ṣáà ìgbóhùn erin ni bẹ́ẹ̀ ò bá mọ̀sà ní ẹ tún máa sẹ́pẹ̀ òjì ọlọ́bẹ̀. Èkó akéde ìlú ọgbọ́n arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ mídẹ̀mídẹ̀kẹ̀dẹ̀ tibẹ̀. ẹ̀sìn mi dé kó kẹ́ ẹ wá lọ wá lágbálúgbó omi ẹ̀sìn mi dé kó ká wá lọ wò òrìṣà tó sọ pé kóyìnbó la kókó sórí ọ̀sán. Èkó àgéré nílé ẹlẹ́yọ̀ Ọ̀yọ́ bàbá ẹ̀yọ̀ níbi àgéré tí ń sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Èkó akéde ìlú ọgbọ́n arápájáde tẹ omi. Adémilúyì ọmọ Èkó tẹ́tí kó o gbọ́ ìwọ lọmọ mo wọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lẹ́rọ̀ fún. mẹ́bí ẹni òde kórí lomi abúlé wọn jọ lójú tí pé wá wá dúró omi bírú wọn bá wá kán ní Èkó tó rà làgbàlúgbò omi á forí balẹ̀ pápátá kútú bàbá odòkodò. ó yá ẹ ká lọ nílé Dòsùnmú arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ ká lọ gba pẹ́pẹ́ omi sára. mẹ́bí bílẹ̀ bá ṣú níbi gbogbo nílẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ mọ́ ẹ̀yin lọ́mọ kútere àṣàlò òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ mọ́ ṣe kútere bẹ́ẹ̀ bá ṣòṣà òòṣà gòmì àmọ́ kútere a máa gòmì di orí lọ́wọ́ ẹni. Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ àrídẹ̀ṣòkò lé ọmọ àtùpà ìdúgbọ̀ràn. ẹ̀yin lọ́mọ afíjú ilé wọjà wọn rìn gbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn wọjà wọn pa ṣìọ̀ṣìọ̀ ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ náà ní wàá rẹ̀rù afíjú wọlé nílé bàbá tó bí yín lọ́mọ. Èkó ló lẹ́yọ̀ àgéré ẹ̀yọ̀ oníko àtọlọ́gẹ̀dẹ̀ ń bẹ nísàlẹ̀ Èkó. ìjàre ìbámidékòó kẹ́ ẹ jẹ́ kájọ wá lọ mẹ̀yọ̀ nígà ìdúgbọ̀ràn. Adémilúyì ọkọ Dámilọ́lá ọmọ Èkó ní ọmọ ọba Èkó tí ń dádé owó ọmọ ọba Èkó tí ń tẹ̀pá ìlẹ̀kẹ̀. àgùntàṣọ́ lò ọkùnrin ogun Démilúyì bàbá Adémilóyè dúdú yẹmí olójú wáṣewáṣe.
ẹni obìnrin kò lọ́nà tó ní bẹ́lẹ̀ yìí ò jọkọ̀ ẹni mi bí ajálẹ̀ ẹni. Gíga tó wá ga náà ló fi wu gbogbo ọlọ́mọ obìnrin, abájọ tó wá fẹ́ràn eré ìdárayá jọjọ. Wọ́n tún wá ń gbé sí mi létí pé bó o bá réré ìdárayá bó o bá róúnjẹ Tẹ́milúyì á fóúnjẹ sílẹ̀ béré ìdárayá lọ ni. Àgàgà kó tún wá jẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá bá a bá wá fẹ́ ṣe baríbakú kó tún wá jẹ́ Liverpool ló ń díje. Ló wá jẹ́ kí n mọ̀ pé o ò lè feré bọ́ọ̀lù ṣeré rárá, ṣérọ́ ni wọ́n ń pamọ́ ọ ní. Àgàgà ní gbogbo òpin ọ̀sẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ Kápẹ̀rẹ̀ Olúṣọlá wò ó ọlọ́jọ́ bí súnmọ́ mi kí n wúre fún ọ kí n tó máa lọ sílé bàbá tó bí mi lọ́mọ. Adémilúyì ọmọ Dòsùnmú ọkọ Dámilọ́lá bàbá Adémilóyè. O ti ṣọdún èyí náà wàá ṣe ní ìsìláṣẹ aláwùrábí. Dídùn dídùn là ń bálé olóyin kò sẹ́ni ìfoyin sẹ́nu tó ń rojú kóíkóí. O wà ní mọ̀ bànújẹ́ láṣẹ Elédùmarè ọba. Àkóbá tí ń dé bá gbajúmọ̀ tí fi ń sùn lọ́gbà ẹ̀wọ̀n ní wọlé wá bá ọ nílé o. Aṣọ àlà ló wọ̀ abínú ẹni ò ní tako sálà rẹ. Adémilúyì okùn ọrùn yẹdìyẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ò ní tọ́ sí ọ lọ́wọ́ tọmọtọmọ. Orí rẹ̀ ò wá ní dàrú aráyé ò ní fẹ̀gbà fún ọ lóúnjẹ jẹ. Wò ó mo kúkú mọ̀ kọ́jọ́ ayọ̀ lọ́jọ́ òní jẹ́ fún táyà tọkọ yín ẹ̀ sì fẹ́ gbádùn ara yín dáadáa dọ́gba. Ǹjẹ́ bí tọkọtaya yín bá wá tilẹ̀kùn mọ́rí ní yàrá kẹ́ ẹ wá má gbàgbé láti ra písà fún Tẹ́milóyè ní yàrá àlejò torí pé kò wá ní dára kí Tẹ́milóyè ó máa dín yín lọ́wọ́ iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe níyẹ̀wò. Adé ọmọ Dòsùnmú òkùnkùn ní rí mi báwí àwàdà mi pọ̀. Mo tún wá fẹ́ kí ọ lẹ́ẹ̀kan sí i kó kú ayẹyẹ oríkádùn ọjọ́ òní o ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀. Tó agbéṣetán agbérelé aró àlùkò ṣetán fẹ́rẹ̀ kò sùn lèkélèké múra ó fẹ́ lè kẹfun. Dókítà Olúṣọlá Ìmísí ohun ọmọ Ẹ̀gbá mo ti jíṣẹ́ ti Dámilọ́lá rán mi sọ́kọ rẹ. Óyá ẹ mówó iṣẹ́ mi lé mi lọ́wọ́ mo fẹ́ máa relé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ Jagunà ní Kèrèkú lẹ́gbàá lé lábẹ́ Olúmọ. Bí Kèrèkú òlà ní òlówó lọ́wọ́ ègèdègèdè ọlá mo bá ń lé bàbá mẹ́rin tú jẹ. Èmi lọ́mọ aṣàwò kóyí gbọ́ ní èmi lọ́mọ aṣàlọ̀ ṣáájú ìjà. Ẹ̀gbá ni mí ọmọ orù lọ́tà èmi lọ́mọ ẹja ńlá gbénú ìbúṣòro èmi lọ́mọ eré ìbúṣàwọ̀ rọ̀mìrọ̀mì.